Fọkànlẹ́tì Aisha wa fẹ́ fún ní aya. Aisha wa ni àwàlẹ́ ń tasma. Alákọ̀ọ́kọ́ tó rí láàrin inú sọ́yìn Bukhari. Jẹ́ kí n tún sáré mú yẹn wa. Alákọ̀ọ́kọ́ tó rí. Méjì tó rí orí ìkan tó ló jòkó. Ó ń bọ̀ ìkan ń bọ̀ ńlẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tó rí. Náà ni bí ó ti sọ wípé. Ó ní bẹ́yìn náà àná ẹ̀mùsì láàrin pé mò ń rìn lọ. Ìdíṣẹ́ mi tò sọ́tà mìíràn Sàmáì ni mo rí ohun kan láti sánmà wá. Mo wá gbójú sókè ló bá di màláìkà tó wá bá mi ní ìhà. Ó rí i ní ìhà pẹ̀láwọ̀ra rẹ̀ níbi tó ti bú só. Ó sì rí i nígbà tó tún wá bá a lẹ́lẹ́kejì ẹ̀ẹ̀mejì tó rí Jìbìrí lò nìyẹn. Ẹ wá dákun ìgbà wo ni wọ́n jọ wá lọ sánmà tẹ́ ni wọ́n lọ sánmà. Torí ìta ń ka yìí ní ìsìn nínú àsọ̀hùlì kútùbì. Tẹ́ ẹ wí láti ń kà á kìí ṣe pé bòmí. Náà wáyé kí n máa ka àdìsù nílọ. Aisha wa ni àwọn àlámtasímà. Ṣé wọn náà tiẹ̀ gbọ́ pé àná ọlọ́ha tá a lè kú? Bọ́lọ̀ ń fúnra rẹ̀ sọ ẹ wá gbọ́ o. Ó ní máa kí àná líbẹ̀ ṣe rí ní ayúkẹ́ límọ̀ lọ́hùn ìlà wáyà. Kò ṣe é ṣe fọ́lọ́ kó fẹ́ bá ẹnìkan sọ̀rọ̀. Kó wá ní sánmà ni kó máa bọ̀. Ìlà wáyà kọjá kó bá a sọ̀rọ̀ pẹ̀lú bẹ́ kó mí sí lára. Àwọn mi wàrà hijabi tàbí kó máa bẹ lábẹ́ gàgá kó máa rí nǹkan kan kí nǹkan máa bá sọ̀rọ̀ wáhàyà wáyù nìyẹn náà. Àwọn yorùsàlù ilé yìí rasúlà tàbí kọ́lọ́hún rán òjíṣẹ́ kẹsí fàyíwò hijabi ìdùnnì tó sì jíṣẹ́ yẹn fún ìwọ̀nba tọ́lọ̀ máa bẹ kàn jẹ́ fún ìnáwó aliyun hakimu torí kọ́lọ́hún ọba ní ọba tí ó ga tó sì jọ́jọ́ gbọ́n. Ilé ìgbọ́n ti kọ́kọ́ clear ọ̀rọ̀ yìí. Ọlọ́run fẹ́ báyàn sọ̀rọ̀ yóò wá ní kó máa bọ̀ ń sọ́mọ́. Mákàn lè bẹ́ṣẹ́ rí ayúkẹ́ límọ̀ lọ́hùn ìlà wáhàyà. Aisha náà kọ́dọ̀ rẹ̀ pé kò sí ń dójọ́. Aisha tó wá ní ẹlẹ́ẹ̀kejì ní pé mọ̀nzáàmẹ́ anna rasúlà láì sọ̀lọ̀ lọ́hùn wa aleyhi wa sallam kátà máa ṣe ẹ̀mìn kìtàbí lẹ́ fàkọ́dí àzọ́mà alọ́lọ́hìn fàríyà. Bí èèyàn bá rò lẹ́mí rẹ̀ ànábì fi kinní kan pamọ́ nínú alukur'an bẹ́ẹ̀ ti ń sọ pé wúrẹ́ jẹ kur'an nìyẹn. Bẹ́ẹ̀yàn bá ń rò ànábì fi ní kinkan kan pamọ́ bẹ́ẹ̀ ti ń sọ pé àṣehù àṣehà. Bí aya kan ni tánà bí òrántí fi sí. Bí ẹni bá ṣe ṣìná lárúgbó àtòbìnrin kọ́ lé àwọn méjèèjì ló kò pa tẹ́ ń parọ́ yìí. Aisha lẹ́nu yẹn parọ́ mọ́ lọ́nà. Ṣùgbọ́n ànábì fi kinní kan pamọ́ nu Kùránì kò wá fi síbẹ̀. Ṣàgbé a ti ṣàlàyé ọ̀rọ̀ pé ojú ayé ànábì náà ṣe kó Kùránì jọ. A sì mẹ́rin wá nu Bukhari àti Muslim tó sì fẹsẹ̀ rinlẹ̀. Politics ṣíṣe àti Sunna ló ń jẹ́ ká máa sọ yí pé
lẹyin ta nabi lẹni wa ko quran jọ o lẹni yen paro mọ lọni o o ndori pọlọ so pe ya ayu ar rasul ira o jise balighi ma unzila ilayka min rabbika o ya ma polongo fa won yan ti won so kale fun lodo latodo olohun ba re fa in lam tafal to ba se fe ma balighi dar risala o jise olohun se wa fe so pa nabi o jise olohun Aisha ni eleketa man zama annahu yukhbiru ma yaqulu ghadan ma yaqulu fi ghadin biya ba nso pa nabi man ti o sele lola gbo nte ko jo te ni ashiratu sa'a kini ka ma juju kini ko ya juju rasul irani se ba ti sule ni lo ba deni kan ba ro ti nso wi pe anabi mo awon ti o sele lola Aisha ni azama ala Allah al-fariya o ti paro nla mo lo oni tori kini olon ni kul ira nabi so fun won la ya'lamu man fi samawati wal ardi al-ghaiba illa Allah eni kan ko man to pa mo ninu sama ati lele afo olon ni kan olon ni kan lo ba to man ti o se lola wa ma tajri nafsun madha taqsibu ghadan sahih muslim ni sahih al-bukhari na asin kai wa ja pada sinu tafsiru ya rasulullah chaji ko ti le engineer naam jo ka ba no be eh ma sha Allah ada duni si oni summa dana fatadalla anabi wa banle ni asiti gbe meji tori fa kana qaba qausaini aw adini wọ́n wá dàbí igi alámùkàlà síra wọn fáwọ́há ilá abúdíhì máa wá. Jibrilu wá mí sí lára iṣẹ́ tọ́lọ́wọ́n abára ó jẹ́ sí lára. Ọlọ́wọ́n ni a fa tu mẹ́rù náà alámẹ́yàrí. N kò wá dé àárín àwọn ará Mákà tí wọ́n ń jíṣẹ́ fún wọn. Tọ́lọ́wọ́n abára mi ń ṣẹ́ morí Jibrilu. Wọ́n wá pè é nírọ́ pé ń bọ́ ló ti rí. Jibrilu bo lolo wa ni ma kazaba li fuadu maraha emi anabi la ma daju ntori bohun ri malaika jibrilu lolo fi ni ma kazaba li fuadu maraha emi anabi o paro ntori okare o la ma daju re olohun wa n challenge awon ara maka bi pe afatu marunahu ala ma yare se wa me janiyan lori ntori ori jibrilu ni la qadira ahu akoko to koko ri yen rawo turi nasilatan ukhre ni si sokale mi to tun sokale wa ba inda sidrati limuntaha lo gaga bi toju o le koje lókè sẹ́wọ̀n báyìí tójú ò lè kọjá ṣàbọ̀n náà sọ pé mun abiton mina samai sada òfòkì samá anábì ń wọ́n lẹ̀ ní bó ti tó torí pé yín dá ha torí pé níbẹ̀ yẹn náà jannatu limawe oko kan bẹ́ẹ̀ tá anábì máa dúró sí jannatu oko wa nbẹ màá wá tánàbí fi ń ṣe bẹ́ẹ̀sì dáa ní àlìjẹ́nà gbogbo tó dà wá láàmú rẹ o ibi tí jìbìtìbìlì tó wà láàrin sánmọ yẹn ṣe àlìjẹ́nà àárín sánmọ yẹn ló wá wá. Inda sidirati limuntaha níbi ọ̀gá pé ibi tó ju olè kọjá lára sánmọ báyìí anabi wo to se nbo nle tori pe inda ha jannatu limawe tori pe nbe yen fun ra re oko kan nbe nbe ta nabi ma fara pa mesi ma wa be si ni njebe jannatu oko ni njebe awon afa ni won tu ko le dabi alijanna to ba ti e wa jebe se somo alijanna wa je somo alijanna wa ṣe yìí tàn tàn bọ́lọ̀ ní ibi tú jẹ̀míà ẹ̀sọ̀ kalẹ̀ ń bẹ̀ ṣé sánmà ní àbórílẹ̀ ayé ṣèbó kọ́ lọ́lọ́run fádámẹ̀ sí ibùsùtánù
ma eya wonu akole oro wa tinje al mi'raj ati awon iro to ko kanu awon yi pe ati salaye fora yi pe suratu bani israila ti won pe ni suratul isra'i loju aya nabi ko sin tinje suratul isra'i o ko meji nje wa ma pe ni suratu subhana wa si ma pe ni suratu bani israila tori poro bani israila lo lohun ba nso me a lo so kale lodun keji latan nabi dan nabi olohun suratul najmi ti won lohun lo lohun ba fi soro al miraju o nso kale lodun karun dan nabi olohun kawon muslimi to wa se injira lo abasha ti won pe ni jaratul ula suratul najmi yo wa ni nkan kan se to dapo ma suratul isra'i lawon kan ba tun ronu pe to a ja si pe ngba na anabi se miraju lodun karun o se isra'u ni odun kejila awon kan gba be lodun awon afa tori ko le se kini o ko le ba jora awon mo wa so fun wa pe ta ba n sora isra'u wal mi'raju ahli bal mi'raju ninu iwe imam maliki radiyallahu ta'ala an amali ban ti won pe ni babul isra'i mi ro gbogbo o le ba babul isra'i oro to si nbe nbe o to nkan mo fe sare lo fun wa lale ẹni tí ń bẹnu báàbù ìsìráàì kò sí báàbù mìíràjì nínú mọ́àdáwò ẹ sì lè rí mìíràjù nínú ìwé ìmáàmù ṣáàfọ̀ yìí rọ̀díọ́lọ́hù tààlẹ̀ ẹnìhùmá ẹ lè gbọ́ mìíràjù lọ́dọ̀ àbú àníìfá léyìí tí ń túmọ̀ sí pé kò ní túmọ̀ lọ́dọ̀ wọn á rí i pé lọ́dọ̀ ìmáàmù mẹ́líkì حدثنا مالك عن يحيى بن سعيد انه قال ما مالك شو يكي يعني يكي تابا مويتا يوا عاري يكي انت مالك موا مختلفة اما نصب الابن سعصا ومتو ياتو سنتي وقبالو دو اما سعصا انت مالك وامونا نبي ان ابي مزعب الزهري حدثنا مالك عن يحيى بن سعيد انه قال شاب حديثي بن سعيد دوسوينا نبي اسري برسول الله صلى الله عليه وسلم ان انت مالك وينو ويره نوني اوني وامو اجيشه اولون ابارين فرها افريتا من الجن o wa ri alijanu kan ti won pe ni ifuritu yati lubuhu in wa nabi kaakiri bishalatin min nari pelu ogun na ese wa na bayi to mu dani kullamal tafata nabi yurahu ba nabi ba ti lo se otun to yi lo so si bayi yori se pe itawon tun so se kini o tun yato oni njo ti won mojise olohun abarin roha ifurita min alijinni ori ifuritu ninu awon alijannu ifuritu wa ngo akakiri nle anabi awa men din lefu o wa mushalatu minan nar igi ese we na bayi o mu dani kullamal tafata annabi ra'ahu ban nabi bati yo tutu yo si bayi yori ifuritu ni faqala jibril wa sofa nabi npe ori pe okan re o bale yi pe ala muallimuka kalimatin je kin ko lawon golo nkan taqulu unna tu mawi wa idha qulta unna tufiati sha'alatu to ba wi ina yin o ku ina ti furitu mudanim wa kharra la fayhi
sori eruku na ni yoku patapata o ni kuro re ba loji sholom ba ni bele o ya komi jibrilu jibrilu ba ni a'udhu bi waji illahi alkarimi wa bi kalimati illahi atamma alladhi la yujawizuhunna bar wa la fajir min sharri ma yanzilu min as-sama oni bolonti okonu igbe sha ma so pe a'udhu bi waji illahi alkarimi mu washo pelu olohun oba lakole julo wa bi kalimati illahi atamma ati pelu awon gbolohun re to pe alati la tujawizuhunna abar wa la fajir ire pe ni nkan kan o le koja lara re ni bi nto da ateni ti o da mi sharri ma yanzilu min as-sama ni bi aburu ti o ma so kale lati sama tebe ko le koja lara kan won ni gbolohun yi ni bo wa ko la nabi wa wi so wa mi sharri ma zara min al-ard ma zara min al-ard ati ko bi awon aburu ti ma jade lati nu lele ti ma wobe wa sharri ma yakhruju minha ati ko bi aburu ti ma jade ko nbe wa mi fitani layli wan nahar ati bi awon adamuru ati tosan wa mi tawariki layl ati aburu ti ma sele ngba ti yan ba rin loru illa tariqan yatruhu bi ghairi ya rahman aya fi ko ma ja si pe irin oru le ti o ma mu daada wa ti o ma mu re wa iranu olohun enu nti ma le ki sonu ti ra ti enu ti yan ba lo ka volume 2 page 129 ku win ke mi ta le so ni miraj le ita fi ma so pe lodo imam maliki ko si nti se kini o ko si nti nje al miraj lodo re enu to nkan mu wa e ji pe al israu yen na ko to wa relevant se ita won afa nwi mo kokko fi yen se ni eri pe lose to koja a nso nipa tafsiru e tun gbo mi lale mo wa ni mo fe ro ala kan mo fe ka ala nabi mo fe fi se keji ala ina ala la nabi lo nla o won pada lo mo oro bi raju mbo mi mo yin bo wa bi tolorun ata nabi ti pade ra won o tolorun fo pa nabi lara o o gbo yen ra lale yo to wa nabi to wo olorun tutu ma nabi lara to tutu to fili ekan anabi wa muhammad to ba ka sahihul bukhari volume 1 abi volume 2 page 104 o ba ninu babu hadathana musa ibn isma'il hadathana جرير بن عازم ابن تيموفيل بن ويبي واني ان سمره بن جندب رضي الله عنه لا تدو صحابه تي وان بي ني سمره بن جندب اولم با واشي كيني كو با وايونو سي وان رضي الله عنه قال كان النبي صلى الله عليه وسلم صحابه اني اوجيشه اولون اذا صلت صلاه تن النبي باتي كيرون كتان وني اكبل علينا بوجهه yóò a kọjú sí wa fọkànlẹ yóò a máa sọ yìí pé máa rọ àmì nǹkan mọ lẹyìn lẹtàrú yá ta lẹni tó lálàmọjú nù yín wọn lànàbí ọmọ béèrè bẹẹ tó bá kírun dájú tán gbà mí torí pé ànàbí bùkátà ìṣòro ayé àwọn mùsùlùmí bẹẹ nìkan bá béèrè lónìí pé bẹẹ nìkan ẹni ó bá lálàá kó yá gbọ wọn fẹ pínlẹ lẹbọ. Anabi bi won lere yi pe man ro a minkum layta laylata ruhiya taleni to la la lo ru meju nu yin qala o ani fa in ro ahadun qasaha beni ka ba wa so ala re eni to ba ri ala yo so fa yaqulu ma sha Allah anabi so pe to ma sha Allah olon ti fi orinu oni fa sa'alana yawman lannabi ba bi wale re njo kan fa qala ali ra'at adum minkum ruya ijare ni to tun la lanu yin o kulna la gbogbo eyan lo so pe ko se ni o la la njo na won re nikan ti o so pe to
òun lálá o wá nípò àwọn ọ̀lálà bọ́lá wọn lánàbí wa sọ wípé lákín èmi ń tèmi ò lákín ni ràìtù lẹ́yìnlá tara jù lẹ́yìn ni èmi lálá rí àwọn arákùnrin méjì kan lónìí àtàyà ni táwọn méjèèjì wá bá mi fa àkọ́lẹ̀ àbíyàní àwọn méjèèjì mú mi lọ́wọ́ dání ẹ má gbọ́ o fa àkọ́rọ́jà ní ilẹ̀ arùdíl mọ́kọ́dàsà wọn wá mú mi lọ orílẹ̀ mímọ́ ẹ dákun bọ̀ lápè ní ẹ̀lẹ̀ arúdú nínú sọ ẹ̀lẹ̀ bùkọ́rí kan náà ni o tẹ bá sì rántí pé a ti kánú sọ ẹ̀lẹ̀ bùkọ́rí wípé jìbìrìlù kan mú ànẹ́bì lọ́wọ́ dání báyìí ni àwọn méjèèjì sì bára wọn sàmìlẹ ayé níbì kan ó ní wọn gbé bùrákù fànẹbì ni lànẹbì gun dàrẹ́tì lọ sọmọ bẹẹ mùsùlùmí ń tiẹ̀ ń sọ wípé rárá wọn gbé bùrákù fún ogun dé jerusalemu ni níbì kan wọn lákàbà lànẹbì gun tó fi lọ sọmọ. A rí i pé nísìnyí a ti tún rí mi tó ń jọ àlá tó sì já sí pé wọn á tún lọ ọmọ mi ráàjù kẹyìn náà ẹ tún máa gbọ anábì ní làákín ní ràìtù lẹyìn látara jù lẹyìn ní àtẹyà ni fa àkọdá àbíyáde fa àkọrọjà ní ilẹ àrùdíl mọkàdàsà ó ní lóru tòní o èmi sùn mo sì rí àwọn arákùnrin méjì kan àwọn arákùnrin méjì náà wọn wá bá mi wọn sì mú ọwọ mi dání fa àkọrọjà ní ilẹ àrùdíl mọkàdàsà wọn sì mú mi lọ orílẹ mímọ. Fàyín náà arájù ló ń jẹ́ alísùn wà arájù ló ń ka ìmọ̀n ńgbà wá dé orílẹ̀ mímọ́ yìí àlá ẹ̀kúta bá ní adúlù mọ̀kọ́ dáṣà kò síbi tó ń pè bẹ́ẹ̀ jerusalemu náà àbí oṣù àgbọ̀ ilẹ̀ làárúdí ẹ̀lù mọ̀kọ́ dáṣà táwọn afáwà máa gbé tá a bá ń sọ àlá adúlù mọ̀kọ́ dáṣà ibẹ̀ ni. So ó wá ní fàyín náà arájù ló ń jẹ́ alísùn wà arájù ló ń ka ìmọ̀n anábì ni mo wá arákùnrin kan lórí ìjókòó ìkan sì ń bẹ òun wà lórí ìdúró kọyìn múbiyàdì ọwọ ló fi dúró ẹ máa gbọ o ìdá arájú ló ń jẹ àlìsùn mo rá arákùnrin kan òun ń bẹ lórí ìjókòó wà arájú ló ń kọ ìmúbiyàdì ìkan ń bẹ ọwọ rẹ ló fi dúró bí ìgbà tí wọn ní kí ni punishment ẹ máa ń lò yìí ó dúró ọwọ ló fi dúró báyìí ó wá kásẹ̀ sókè ẹ wá máa gbọ́ kọ́lá bàdù àṣàbì náà àmúṣà kálúùbù mìn hadidin wọ́n ní nínú àwọn kan nù wá wá sọ wípé àmúṣà látara abẹ kálúùbù mìn hadidin abẹ tó mú yányán látara irin yẹn ni pé sọ́ọ̀dù yìí dákan yudhilu fi ṣidọ́kì àtẹ́yà bulúga kàfà ò wọn a máa kí bọ lọ́rùn báyìí yóò sì máa yọ ọ́ pàkọ́ rẹ̀ tàbí àlá ni wọn lánàá níbi ńlá ọ̀rọ̀ yìí wọn tún wá ní kọ́lá bàdù àṣàbì náà àwọn kan nínú wa sọ wípé táná ń sọ fún ẹnjíníà mi rò pé gbọ́bẹ̀ ni ọ̀rọ̀ ti tún wọnú ọ̀rọ̀ ọ̀rọ̀ ti já wọnú ara wọn nẹ́tíwọ̀kì ti já in tó fi mọ̀ ní pé anábì ní sọ̀rọ̀ anábì ló lálá o òun ló ń sọ pé òun rí àwọn èèyàn méjì wọn wá bá òun wọn sì mú òun lọ́wọ́ dání wọn mú òun lọ orílẹ̀ mímọ́ òun wá arákùnrin kan ńbẹ tó jókòó ìkan sì dúró lórí ọwọ́ rẹ̀ kọ́lá bàdù àṣàbì náà làwọn kan nù wá ń sọ wípé kí lọ́rọ̀ yẹn ní í ṣe pẹ̀lú níta anábì ń sọ pé àmúṣà kálúùbù mìn hadidin jẹri pé ọ̀rọ̀ yẹn ti dàrú ọ̀rọ̀ yẹn ò jọ ọ̀rọ̀ nǹkan ti já wọnú ọ̀rọ̀ yẹn pé làwọn kan nù wá bá sọ pé àmúṣà kálúùbù mìn hadidin wọn wá sọ nípa abẹ kan tẹbẹ kálúùbù mìn hadidin irin ni wọn fi ṣe
شابو تيجي بنا بيكلون صاروا ماي أنا بيني صاروا بوتيلة كل أبادو أصحابنا ما تيجي بقى أورلينو أندبي تواني صاروا صو أني أبتان ويدخله في شدقه ووني وان كي بواركو يلون أتايا بلوكا كفاو جوفي واجا دين باكوري ثم يفعل بشدقه الآخر ووتو كي بو لون مبو مي لاتي بيه ببنغو ما ينوباي جوتو لو جا دين بو مي ويلتئم شدقه جوفي ما جاسي بي بوبو ọrun ẹ mọ gẹgẹ bayi gbogbo ẹ ni won ti dawo si bo ba si din ki bo pada ni o ma di ni won ma yo pada ni o ma di fayas na o mislahu mislahu won ma se be fun pada bo ba tin ki bo won mo ki bo nbo mi kultu annabi wa so yi pe mo ni ma hadha ki lo ise le ya yi awon meji ti won ma annabi lo ni in talaq تلي وقالوا فانطلقوا حتى أتينا على رجل متوجع لباتو دودو أراكوري كان أريد بوليلو هو شاكوة أراتي وان صوبو أراتي جالو فاني وبالو يه فانا بنين صورو نطواني قول بادو أصحابينا أوان كنو واسوي بي شي وان مالاتا نبين صوني تي وان فين صون كنفو oro yen ti jalurawun wala nabi ni atuwa nlo wa dodo arakunrin kan to hun dubule ala qafau o fi pakore lele wa rajulun qaimun ala rasi atarakunrin kan to hun fori duro o fori duro ikan dubule ala qafau lo fi pakore lele bayi ikan si duro qaimun ala rasi yin duro libi ori e iye duro nbi ori arakunrin to se kini to fi pakole leun bi fi'lin aw sokratin iye bi okuta dani sabu eni kan lo dubule to fi pakole le ikan wa duro ni bi ori en to fi pakole le ni bi sokra o wa gbe okuta nla dani fayashdahu bihi ra'sahu o fi onlume yi to dubule ni nlume lori fa idha darabahu tada'ad al ajr to ba ti le fo okuta me lori okuta ye o fo si wewe fantalaqa ilayhi li ya'khudahu fala yarji ila hadha yo fe lo pe ko tun lo sha okuta ye pada lati pe fala yarji ila hadha atta yaltaim rasahu ko tun ti gbe pada tori eni ti bi yo ti se kini o ti o ti ji pada ori to fo yen okuta o fo yo jabo lowo re ori o ti fo ngba ti o ba tun lo gbe ori yo ti se kini o yo ti kun pada wa'ada rasu kama huwa ori yo pada si bo ti wa fa'ada ilayhi fadarabahu yo tun pada sibe yo tun fo okuta me lori faqultu man hadha mutubi wale re yikin talili yi qala in talaq ma qalo oni fa antalaqa ila thaqbi mithli sanur tanur oni wa de ibi wo kan to hun dabi adogan ti nan kenu re on a'lahu dayyikun o kere ba yo fun wa asfala wasi'u isale re fe yatawaqqadu tahta unaran won konan sale oni fa idha taraba irtafa'u hatta kada an yakhruju oni gba ti won ba sunmo irtafa'u ina yen o ya soke hatta kada an yakhruju ti o fi sunmo pe awon ti won nbe ni ki won fe sa jade fa idha khamadat raja'u fiha ti na yen ba tu ku won tu se kini won tu pada sibe o wa ni wa fi arjalun wa nisa'un uratun nibe yen awon okunrin nbe atawon obirin ti ja pe yoho ni won wa fa qultu man hadha mo tu bere pe talili yi qala in talaq watni sha ma qalo fantalaqa hatta ataina ala nahrin min damin atun lo
won lo be won fi wa de bi odo kan ti e pe odo eje ni fihi rajulun qa'imun ala wasati an-nahr arakunrin kan ohun duro laarin meji odo eje un rajulun bayna yadayhi hijaratun arakunrin tan wi yo okuta nbe lowo re fa akbala ar-rajul alladhi fi an-nahr yo arakunrin kan je ohun pokuta dani yo wa daju ko yi tin be ninu aarin eje yen fa idha arada an yakhruja teetin be nu osaye to ba ni ko ohun jade rama ar-rajul bi hajar fi yo mo pokuta ni yo ma se kini o yo ma solu faradahu aythu kana fajala kullama jaa li yakhruj rama fihi bi hajar iyan o ma se kini yo ma da okuta yan pada bo gba tin ba nso ko nfe jade bayi ni o ma da okuta lu okuta yo si ma pada afawani anabi tuni fa qultu ma hadha kitu le yo qala intalaq sha ma qalo fa intalaqo atta ataina ila rawdatin khudara anabi ni wa ni de pe awa de bi kan to nje abata odo khudaraha to je alawo ewe greeni alawo ewe be oni fi ya shajaratun azimatu igi kan be to tobi o igi kan be nbe o se ma pe nu sama na igi kan na wa nbe to tobi ti won gba pe be ni sidiratu limu muntaha ninu alayi na igi kan be nbe to tobi wa fi asliha shaykhun shari ipinle igi mi fi asliha shaykhun agbalagba nbe nbe nibi die wasibyanu atawa ma kekeke wa idha rajulun qaribun min ash-shajara bayna yadayhi narun arakunrin kan be ohun sunma to si igini ama laarin iwaju e mejeji bayi won gbe na kale nme yukidu ha tin kona yen anabi ni fasu'ida bi fi ash-shajara won ba mu mi gun ori igini lo ori igini won gun wa adkhalani daran wa wa mummi wonu le kan lori igiun lam ara qattun ahsana minha mi ori le kan to da to laye fiha rijalun shuyukhun wa shababun wa nisaun nibitawiyo rijalun awon akunrin bembe shuyukhun ti won jagbalagba wa shababun awon odo na si bembe wa nisaun wa sibyanun awon obirin bembe omo kekeke bembe oni summa akhrajani minha fa su'ida bishajarata oni watu mummi jade nbe ni o watu wa mummi kungi lo fa adkhalani dara fa adkhalani daran watu mummi wonu leka iya ahsan iya ma tun da pupo wa afdal o tun lo laju ti akoko lo oni fi ya shuyukhun wa shababun awon arugbo atawon odo ni nbe nbe fakultu mo wa so fa awon mejeji wi pe tawaftu mani laylata fa akhbirani amma ra'aytu eti mumirin kakiri loru yi e fun mi ni ro nti mo ri e je mo qala na'am no ba ni be ni woni amma alladhi ra'aytahu yashuqqu shidquhu shorei ti won ri ti won fi nkan gun ni gogongo ni fakazabun okuranu nte ba wa share to yen eh ni padanu omolaye ati lorun olorun o si ma share ore fun yin lawon ore to ni agbara to ja si pe eyin o ma wo pe se mi na lorun sore to to bayi fun bi o tirinu bi akil ayyil qayyum alladhi la ta'khushu sinatun wala nawm